Ọ̀yá. Láti ẹ̀kọ́ yà ní ìjàmbá ìlú ìjọba máa ń lọ sí ìlú báyìí náà lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ ẹ̀yẹ́ máa lọ sí ìlú. Ẹ̀dá àwọn àtàmẹ́rin tí mo gbé sílẹ̀ yẹn padà tútù. Àtàmẹ́rin tí mo fi sílẹ̀ yẹn ẹ̀dá padà sáàyè ẹ̀ tútù. Àtàyẹ̀dá mi padà sílẹ̀. Ẹ̀dá mi dá àwọn àtàmẹ́rin méjì wájú méjì lẹ́yìn. We are now the brothers of our Oba, Alameluwa, Engineer Mokutao, Adesoya Kasanu, in the area around the fall. There is a Shabbat of the American. Come with you. You could only say to yourself, bring yourself out. You could only bring yourself out. As the Baba said, Ọba làṣẹ Síkìlóye. Ọba làṣẹ. Ọ̀nà ìrẹ̀lẹ̀. Síkìlóye. Àwọn tó gbé báyìí lọ. Wọ́n ti lọ. Every long time. Ladies and gentlemen, can you see your son? Sonny Adekale, that you are giving your honor